Amina. Alaju Muhammad Daud. Batani le seyi. Kini size batai? Eh. 42. Filale de un kini size filai? Eh, won agbo ni size. Eyin ni size. Sokoto yin te lo yin mo size e. Bene. Ewu yin te lo yin mo. Kini size obirin yin? E down. Allah. Kan ya to le ko bata wale lati shop bata. Eyin o kese bo wo. Ipe e je nwo wo. Obirin loja ta fe ra. Ti Islam ni amoto wo ka to ra. Ah, ila ilallah. Sugbon lo ni won ti fi itowo boja je lowo elomi gan. Eh. Gbogbo on to danu oja re, won ti fi itowo si gbogbo Pepsi re mu tan. Won ti lo tan. O ba wa Ibrahim Muhammad Daud. Atiyawa Ajia Afisa Anifa Allahu Akbar Allahu Akbar Mo ba yin dupe lodo Olorun Alhamdulillah Mo ba yin dupe lodo Olorun Alhamdulillah Mo ba yin dupe lodo Olorun Alhamdulillah Ti won ba nko itan gbe si aye yin oni ta wa ninu e yi ojo kan mele gbagbe ninu aye yin Allah Alaju Muhammad Daud wa si yin po gan Sumabo lati se kosa koko. Ninu ode to ye ki wa si o ma dun le julaye lo de igi. Nitori irin ajo toko ati yawo nlo won ni map e lowo. Ibi le ti dagun won le ma da mo. Ibi odo wa ninu le won le ma da mo. Allah. Ibi ra wa ninu le won le ma da mo. Sugba bi igi lati ma kan afa lojuju pe afa ni ka program we give you 30 minutes, please. You need to be time conscious. Iwe me lo loka to fe mo gbo me ran. Ati wa mo. Is it because of money? So fun wa. Kilo ni tolorun o se fa wa na. Alhamdulillah. Olori ore aye o ni te lorun. Eh. Bolorun ba se gbogbo Ogun state ife yu enikan ti o ba ti ni te lorun olori ibu ni. Allah. Yo tun ma daamu na ni. Bolorun o ba si fun yanju yara kan lo. Ninu eye to ba ti ni ite lorun olowo yan pa agbada won lo yan pa esiki re ni jerinu baba baba wa Ibrahim Muhammad Daud ati alaja wa anifa ire ajo yi nje ye wo dada nje fi ero si dada nje be ti jo fe rin yi nje jo ti imole ba lo to kun de Sebe ti jo dira mu yin mu sisin sebe na le se dira yin mu Fa wallahi la buki ala sakin isara Walakinani abuki ala limutazawiji Walakinani abuki ala limutazawiji Fa wallahi la abuki ala sakini sara walakinani abuki ala almutazawiji walakinani abuki ala almutazawiji kin to le se wa si fun yin ma koko ki enikan to gbeyin re le pe ka lo so nbe an fe yawo laye ani yawo akoko a fe fe yawo ekeji oni sababi sisubu telomi subu fun ran won doni o si nsale ko dide sugbon bo ti fe dide ti nfa ni yo pada eni olohun wa se ni foundation Ninu ile alaji wa Ibrahim Muhammad Daud. Iyawa akoko. Eh. Mo wa bi o ko won. Alaja wa mahabba. Eh. Mm. Tabaku wa mahabba o lo. Tabaku wa muhibba o lo. Alaja wa muhibba. Mo ki won e mo boya won wa nbi. Sugbon mo ki won laye tan ba wa. Allah. Nitori wipe intan se loni
in ti o mo layo olorun ni atawon allah in ti o mu dun olorun ni atawon eyin obirin e fe gba n tolorun wi lero ni eni o ba se han bayi e dupe lodo olorun melo obirin mi toko re so pe leyin wo afiwo oko si ti bimo eya bi mefa ti bimo foko nita la ilaha illallah eni ti o ba tan yin e like e eni ba tan yin le ma ku le lori 419 mo ki ya wa na ku orire allah bi pe ninu ola won pe arade alaji wa ibrahim alhamdulillah arade alaji muhammad daud won tun wa wo pe e je ki se sunna onise la le muhammad sallallahu alaihi wasallam ama gbona o sugba dupe bi pe olorun oba wa to ni iman o dari emi yin alaji o dari emi alaja na olorun mo ji o ba je fe ni kokan yin amen mo sadua fun won pe gbogbo on tolorun se fun won lomo oga ni won o je amen ati gbogbo eyi ta tun bi kun won talaja wa ni fani obi oga lolorun o se gbogbo won amen inna atayna bismillahir rahmanir rahim inna atayna kala kufar fa sallil rabbika wa narina shani o gbodo ya fa o tu ka ba sare je baba wa muhammad daud ife be omo re mo ko ni ninu si e wo alaja ni fadada san wu yin tan ani fa o pe o ni wa e je agbe lati bi esin ko pe lesin ni wa ni se loro ni lakai ni senu le ko pe won e da won pe o khuliqna min dilihi li ahwaj wa da won obirin lati bi e fun akan to wo to ba lo fe se islam re pe ana pada taksiru ha yo kan mo lowo wa kasiru ha talaqu ha kikan re ni pe mo lo nlo re kemi ni o ma duro laye mi allah in ta mo tori e ma so yi aye o mo gboro bi wa pe lodun mewa sisin kini jo ni nkan ka ni osimo alaji wa ibrahim eyin la koko oro mi bawi wa si ti ta ba ese ni a mo so fun yin pe arijalu ko wa muna ala nisa njo wedding akoko won ti so fun yin won ti so won so pe olorun lohun ti okunrin saaju obinrin o jeun obinrin o mu okunrin ni o gbo se ri eni o ba nse ru e ta nse yi wa si ta ma se fun ru won ni al adilu dede allah alaji wa ibrahim o ma ti sese loni o ti dun o ti ni gbangban loni bo le ti fe se laarin bu odo meji te fi latan iyawo meji la ma fe laye alaji a ma fe asiya a ma fe mutiya asiya ni iyawo to so wi pe mejo ko ni be yen ti o ni abe fe sofo ni ta le n ba so pe ko mejo ko ni bi kan sori yin buru ni elo le fun mi lowo nje di owo nje re mu bosu meji kilo mi allah emi ke mi ma joko nbe o da ibe gan ni waasun obinrin teru o ma gba yin lati pa lase ni seju alejo tori pe yo fi eda sesin obinrin kanu allah ti an ba fe asiya lo obinrin eyin o ma patan fun gbogbo eyan laye gbogbo okun laye pe e ma mari o olori buruku la awon obinrin o allah le fi ma ri opolopo obinrin laye loni ko soruko ti won pe awon okunrin mo won ti won pe wa tan laye won ni olori buruku la awon okunrin o were jo ni gbogbo won were n ba be olori buruku n ba be na bo se rinu ba be ni chairman awon were confirm ba be ni president awon olori buruku so wa la ko bi re asire la awon obinrin abi asire la ko bi re lokunrin allah wo bi ya le jo pe ni won jo da wa pe lati nu ya ni a jo nsun a nji in to fi le mu wa sun ta fi nji a pe nu olorun nikan lo ba to run oku lati jo to ti nbo olorun nbo titi doni allah kunu qawamina lillahi shuhada bil qist alaji wa ibrahim an se sunna nabi loni bo la nabi se sunna ti e sallallahu alaihi wasallam antu ti ima
iza to imta baba in to ba fi le mu yin jeun iya yi gboro jeun iya akoko gboro jeun in to ba fi le mu yin mu iya yi gboro mu iya akoko gboro mu in to ba fi le mu yin woso iya yi gboro woso iya akoko gboro woso in to ba fi le mu yin ko ile pe lagbaja n gbe bi iya yi na gboro ni bi ti o mo gbe iya akoko na gboro ni bi ti o mo gbe Olorun ba mi gba yin laye asiki. Amen. E ba mi sami fun won. Amen. E ba mi sami fun won. Amen. E mo wo gogo eni to wa nbi gege bi eni to dunun sin ten se yi o. Eh. Te ba ti gbe emi yin sori pe gogo eyan to wa nbi o dunun sin ten se yi. E pada sabama re. Leyin Olorun atele da yin ni ke gba yi pe o dun mo. Kedun ma yan o eh awon yoba won a lo fe yawo kan korowo geri o wa nda be le keji sugba ba yin dupe e ti da ogba ile nko je olodum mo da yin pada si reverse mo amen alaji wa ibrahim bo ni dede jije laarin awon mejeji bo ni dede mumu bo ni dede nina bo ni dede lilo se wa ri gogo dede ta nwi un dede kan wa wa to je wi pe be yan ba de bi dede leun ba fa ba we la wa ni wo be iyawo ni eleya yo ni afa etu la wa ni yin ewo ni nsin yin yo sare tu eh won e bo agbada yin yo sare bo won eleya yo ya down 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 e bo se be we be wo batagori be ri ni e farabale e yo bo ngbe ba bo batatan yo ni e wole we ebe wu yin be mo ya ba bo to pe di ha mo ti bo esinra mo je nsanra yo lo lara mo ni esinra e gboro yo bo be wi omi cup meta pere na le yo fi sanra tan yo pada wa yo ni e wo gigi se yin omi ode be e pada sinu lewe ah ele awon se bayi pelu mi o yo pada sinu lewe yen yo lo bo mi so gbe lasan be ba pada de yo wa ni ilekun osin titi e ti pe lekun wa nsisi pe ilekun wa nti ti oda e ba ti ni pe e ba ti tan te ba to be bo sori be ri we ah kile mean e ni pa nanu ah idamu te yo mi ma foju okunrin ri to ba doro condition be olodun ko ma fa wa na suru nbe amen be ba je soja to n gbe banrin ko le gbe ban de be un ilai won gba bon bon le lowo e eh ni gbo ba wa se gogo ele n ta to pa na tan ya ni eh e fara yin bale ara dada yin e dara to ti e mo fa ta ita ye mo boy mo won na dada awon mo ti sun pe awon mo ti sun alawon mo ti sun ni baba o ba ni o da na mo wo semia koni down o ti sun gania o ti sun rakibu o ti sun nigbati baba o ba pe Said yo daddy me mi o ti sun o baba wa olori ibu ni e so mo re kunu qawamina lillahi shuhada bil qist agbara to na be yen nje pese re kale ti yan ba fe yawo re laye eyin o so pe gugu awon obirin aye eni adua ni won bi an ba fe olori ibu yawo eyo kan eyin o condemn ya re mo bin laye pe olori buruku jan gugu won ati ya hun gan Allah alaja e je n bo sodo yin seju kan e ri okoloko okun e wa lo gbin epa be tan pe suru kan le prepare lati le tele loni boya e oda re lori phone ni o boya e be awon ore yin ni Dubai kan ba yin get suru meji kun eyo kan towo yin e ni suru meta Allah am I communicating ajia ki n to ma ki aya qurani abi ma tu n ti qurani so mo n so fun yin sapa lai mutlaqan Allah ile oko te n lo yi e gba wi pe le eko ni o ile eto lobirin mi ka le oko si lo je ko lo pa ko de pa si le won ile eto ko ile eko ni don't claim rights
Olorun to ni right ni e jo claim right fun yin. Allah. Aji awa ni fa. Oko meji le mo ni. Ikan ni legbe yin. Atewo. Ikeji nbe nle. Eh. Iya te ba nu leun oko keji nu. Bo le ti fe se te fe mo ko yin. En la ti fe mo o. Oni ware e fe mo. Oni wabu e fe mo. O mo ro so e fe mo. Ko mo ro so e fe mo. O manubi e fe mo. Oni suru e fe mo. Oni taliba e fe mo. Oni gakan e fe mo. Kunu qawamina lillahi shuhada bil qisti. Mo ki pe e ku mola. Kini mola nti mo ki fun ni pe imola suru. Eh. Oh, e se yala ya suru. Tayo fini so pe gba to de le tu aye Ibrahim daru. Tayo ni nigba to de ni Ibrahim o bere si ni na yale e. Eh. Ah, mo bi Olorun ti mo pass eyan. Aja ni fo Olorun ba n pass yin. Amen. Ola pe mo se, Olorun ba n pass yin. Amen. Ola pe nikan lo ba to mo Olorun se lati jo to ti n ba bo. Allah. Time to ni le o mo su ni su. Time to ni yo mo mo ni mo. Olorun ba n pass yin. Amen. Alaji Ibrahim. Olorun mo ja resu. Amen. Eyin na nsa mi. Eh. Esu meji le ko tira. Ani esu le nsun. Ah. Inu esu le eni oni yawo nle lokun won lolo mo ja resu idin re na nsa mi. To ba ji la aro ojo kan bo ba ti ki Olorun to ki run tan wa ki yawo re pe o se to je nji ta re. E lo bi opolopo eyan nu sare pe ki lo pa won. Iyawo pa opolopo lo kan ni opo odo. Pelu fitina. Pelu wala fitina won si poison elomin to fi ku. Allah. Alaji wa Ibrahim. Gbogbo ntaye ma se tolorun ma se fun ya ti ma so pe olorun kemi lorun se fun yin alhamdulillah mo be lorun igbese te gbe yi olorun mo ja saba ma buru lori e amen alaji daud olorun mo ja saba ma buru lori e amen olorun mo mu yin amen mo fa yin fa won to ma yan mu amen e je nko ni fun yin e ko islam awon olorin esin won ni tazawwaj e joko pada e relax Alaji e joko e relax. E wole e sit down. Eh, e farabale. Only tazawwaj. Isina tani tanalu izan. We be kia kia. Tazawwaj isina tani tanalu izan. Gbogbo okunrin ti be bi eyin obirin e tewo. Eyin obirin e koko tewo na. Eyin obirin te si wa ni size poko yi le ni yawo mi ni o. E tewo. You don't tell about one mass or see one mass or bear, fair enough. As I mean, eh, does I watch? Be a yay, Tiro, ain't you know? It's not as I mean, I'm on call with the damage. Moka baba kabiyesi Olorun ni kan ju ku yin. Amen. E ma bi ni asiko ni oto eyin ko le to bi lowo wa. Eh. Gbogbo eyin okunrin te wa nbi. In ti o mu yawo yin loko le yin Olorun je o sele sin. Amen. E sa mi. Amen. Eyin okunrin eyin na wa tewo. Ah. Oko sero lagbe fa okota. Eh. In ta se ba won obirin yi sa wa na le gba. E de se pa le gba in ti o fi mu wa le gba e je amura ka sora ka fura Allah eyan okunrin nkan mete ta iye dako e ba mi note e kale e mura iwo okunrin baba yi ka sese ni wo mura oro ti won ti ku nbe won ti mura already eh oni yawo kan le lokunrin mura mura Ijo ba fe to di meji sora o di meji ayakumullah Ijo wa wa fe meji to tun lolun po be se ruba a salasu lasa ruba a nikan e wa so mu pe ko rora o ile nyo tazawaje idna tani tanalu izan e ko eni e fe yawo meji tanalu izan e gba yi laye won mo gbo nsan mo kilo ba to fi ri be ni wi pe
beni kan ro fo eni ko se wedu gba fọlọhun bi ya wa ninu ile alaji ibrahim se gba fọlọhun alaji daud kilo ba ti mo bi so be ni wi pe olohun ni te ba fe fe yawo bismillahir rahmanir rahim fankihu ma taba lakum minan nisa masna wa sulasa wa rubaa wa in khiftum an la ta'dilu fa wahida aw ma malakata aymanukum dhalika alquran ni be ba fe yawo masina e fe yi to wu yin daada kan pe ko ga ni mo wu yin e lo fe omiran to pe bo ba fa yin da legbe titi ba won ro pe mo mo lo school ni Allah ka pe kukuru ni ma wu yin e fe kukuru ko ma yi tele yi bi odo yibo kan pe pupa ni e fe yi to je pe tina ba lo ara re leti muna kan pe dudu ni e fe dudu ti o ma sign kan lo robo ni fe ko wa subi daada ko je pe to ba sesi gbe tan le olorun bayi o gba be da ke bo sal kiyama ni fe to ba se pe yi kan bi eyan oga bayi na ni fe Qur'ani lo wi be pe ma to balekum minan nisa eyi to ba please yin most ninu obirin won ki bebe fe yawo be ba bebe fe yawo abe bebe loko aba ma ye raye lejo fi pari aye yin Allah o be mi ni mo kanu re mo fi fe o fi pada soro si njo kan yo si pa yo le on poison masina Qur'ani wa gbe lati bi meji oba to mo hun kaju Allah wa gbe lati ori eyo kan oni masina oni meji Eda kun ta lo mo mathematics tolohun. Ko si. Oba to gbe lati bi meji, bo benrin o ba binu, e kokoko ku ne e lo bo lohun. Pe kilo to so di meji, e wa pada wa ye wa le kan yiji lo. Abi. Wa sulasa, abi meta. Wa rubaa, abi merin. Wa si ru e ta nse yi. O le mo bin mi 80 eyan. Eh. Bo ba si 80 mi leta kata lu wale anamu marira. Bo lohun oba mi ba ti lohun fe temi. Mhm. Melo ni wo? Ninu tolohun da. Daniel. Sugbọn se ka so to oro fun la wa eyin ya wa e gba oro si bi olohun gbe si olohun wa ni tokunrin ba le ti o ba le fe yo kan fe half obirin a ma gi obirin kan meji te o fe laji eh se kin salaye abi ka ma lo eni o fe gbo ko ni owo bayi ko ni Allahu akbar alaji wa ajayi ara oni ni ani ninu ogo le ni Olorun ni pa yin mo wa lowo. Amen. Baba tin wo lu iya ma ri yin yo si. Aso yi yin o ni faya. Amen. A ma fe afu mi. Obirin o didi. Ah, o dun mi ko sa si ko won reti mi lona to po. Eh, ikorodu membe. Allah. Obirin o didi. O ni re ta n fe yi. Iwo na, obirin o didi ni iwo na. Sugbon to ba mu oku o nle yi, boya won sesi ko yan leru. Won wa ko lo lu bo mi won ni sana arbatu nafarin eyan men kan se sina won ka won ma bi e tin se sina bayi won wa ko won lo sile oba islam asaju esin jona pe kini dajo won ninu kokonu nu islam o lele wajaba ala aza alqatlu wa aza alhadu wa aza nisful hadi wa aza atarku Allah afa yen wa ni dajo awon merenrin re awon merenrin wo jo ba ten se sina nkan kan na won jo nse o won wa ni eleyi aso ko pa ni eleyi yo je 100 bulala eleyi yo je 50 bulala eleyi a fi le yo ma lo layo ati lala fia Allah won wa ni ru dajo wo nu kilo de se eyan kon gbogbo won ni won ni be ni e ri eni akoko ti won la pa ninu ofin esin le ni o je sheikh zani agbalagbo sina eh o ti na habe o ti na habe sina won o tun kuro lara re bo ba wo agbara bayi ko ni wo pata sabe re yo ama kagbara kiladugo be ba karu won ele won lo ko pa ni nibi ti islam ba ti n se ijoba Allah tun gbon yin oye o be ba dan re wo Nigeria eh me ba pa were Nigeria igba lo mo pe were ni family awon eyan re yoju tele ni iwo kan ba won lu pa wo won jare pe o nlo mo wa pa wa so pon ni so pe o na were pa o na mo wa pa won ba so oro be yen eni elekeji ti won ni won na logorun bulala oni sabun odo ti o ti ni yawo nle ban baba to nse sina e fun logorun bulala idaju esinu to eleketa ti won ni won na 50 bulala eru lodo olowo e afu aye wule leru nje tele
bi o ba je ya na half ya ni o je labi ofin islam e fun 50 e wa ri eni elekerin yi urufi ati de akilamu ala salasin won pe gege soke lori eyan meta kan laye akoko majinunun ata solaha were titi ti o fi gbadun e to ba sese eyin ni e mo gbe nkan bi ti o ti baje bo ba baje o baje te lori ile. Explanation mi so nya won jemo abi mo tin powe ni to ba pe n ba mi bo e ba yongwa ni Muhammad alayhi wasallam won wa ni afu yawo bo lati fe iyawo tan lo ko leru wa nbi kan abo mo kan ta tesi mu wa lati le bi kan tan ko wa ma ta oka ni Nigeria bo ba ri ru e kan peru re lowo re le ka ti o niran nle yi te kan lo fi imam kan se eni ti yo efe afu obin nu se pe yo ba ni wo so gara ni o fi ma da pe okuta go we npo to nso o olorun npo to wi o so mo je ka lo nu ile lo sun n te mi fe so nu Allah baba e ti wa fe odidi ko wa mo le yo kan o ti di meji ore meji olorun ba yan da re fun yin amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam e gbo ni aisan meta kan be fobinrin obinrin doctor ti o wo won san won ebi won ebi akoko ni se nso bo benin ba re ni keji ojowu ojowu e ko le o bo ba soro meji si ile yo paro yo paro e ko le o eleketa bo benin ba foju ko wo naira ni ile aye ko ko lati be ni ogolo e ba npe ni koko lati be ni en yo bi ni e pe koko lati be ni ogolo koko lati be ni ogolo koko lati be ni ogolo won le ni kankan to owo ti o ni lowo lo je ka e ma wo to re bi to lasan ayakumullah e ti o ba ni owo lo e ri obirin kan ti o ma bi bread kan to re yo si ma ju enu Allah Iyawo e gbo Yoruba e gbo orin e je kin ko ni beyin na e gbo kin kan ko soko ni ile yi mo se ngbo mhm eyin obirin se ngbo ko ma soko ni ile yi mo o aforiti aforiti loku fo mirin ko soko ni ile yi mo ko soko ni ile yi mo e gbe ni jamo ko ma soko ni ile yi mo o eyin ko se ti mo ti ro wa aforiti aforiti loku fo birin ko soko ni ile imo oniranu are olodidi owo lowo esi bere owo nje ko fo owo le ah on wa so tutun o tun da alagbada sugbe yawo atawon omo won ri rudurudu won tun wa nkara njo le ya ko soko ni ile imo o eyin obirin ko ma soko ni ile imo o abi na aforiti aba aforiti loku fo birin ko soko awon ko ye ja wa lo ko ti wa ko saya ni le imo pere pere ko ba saya ni le imo o papa aforiti aforiti loku okunrin ko saya ni le imo okunrin ti yawo re oni mo boku na won bayi iyawo oni ma sunkun owo nje boya pe lati je o si fi aje mi o si fi aje mi o tun je meta titi je o nisin olorun ka pa ko so di be o Allah owo ape ko sele ti woni oji o mo pe nsele o nsele nu aye o obirin sanwo nje awon eyan kan o iwo okun tobirin oni ma bo yombo anabi pelowo re na wo ke ba pe sallallahu alaihi wasallam